Sẹ́rẹ́lẹ̀ kejì èmi ni wọ́n ṣe àgàn àwa Yorùbá mẹ́sẹ̀jì mo ń ṣe mí bí kí gbogbo ilẹ̀ Yorùbá gbọ́ ni ẹlẹ́ẹ̀kejì Haúsá ò gbéṣẹ́ fáwúsá Yorùbá ò ní gbéṣẹ́ fún Yorùbá ẹ mọ̀ dí àṣejù Yorùbá náà pọ̀ ń pa owó nǹkan kan jáànámà kan fẹ́ jáde nílẹ̀ Yorùbá Ọlọ́run sì bomi pa ibi tí ń lọ ni wípé àṣàkíyèsí Yorùbá ní tó fi dàbí ipá agbọ́n ju gbogbo ìran lọ àṣọ orí méjì kọ́ la ní orí kan tí Haúsá ní làwa náà ní orí kan tá a ní làwúsá ní sẹ́mọ̀ pọ́n ń lé wa bá bọ̀ díẹ̀díẹ̀ nù ẹ má jà láfìrà Yorùbá. ibi tí ń lọ ni wípé àṣàkíyèsí Yorùbá ní tó fi dàbí ipá agbọ́n ju gbogbo ìran lọ àṣọ orí méjì kọ́ la ní orí kan tí Haúsá ní làwa náà ní orí kan tá a ní làwúsá ní sẹ́mọ̀ pọ́n ń lé wa bá bọ̀ díẹ̀díẹ̀ nù ẹ má jà láfìrà Yorùbá. Mẹ́sẹ̀jì tó lé ní ó yẹ kí Yorùbá ká ẹlẹ́ẹ̀kejì Haúsá ò gbéṣẹ́ fáwúsá Yorùbá ò ní gbéṣẹ́ fún Yorùbá ẹ mọ̀ dí àṣejù Yorùbá náà pọ̀ ń pa owó sẹ́rẹ́lẹ̀kejì èmi ni wọ́n ṣe àgàn àwa Yorùbá mẹ́sẹ̀jì mo ń ṣe mí bí kí gbogbo ilẹ̀ Yorùbá gbọ́ ni àwọn nígbà tí ìsìlámù máa bọ̀ wá ní wọ́n nígbà tí ìsìlámù wọ ilẹ̀ Yorùbá ìsìlámù wá kó Yorùbá lẹ́rú mọ́ níbi ibò wọ́n ní ìsìlámù ní òde Yorùbá ọmọ sókọ Yorùbá mọ́ ìsìlámù wá gbé ọkọ̀ Yorùbá kalẹ̀ àwọn ọmọ Aisha wọ́n mọ́ Halima wọ́n mọ́ Rashida wọ́n mọ́ Fatima wọ́n mọ́ gbogbo ọkọ̀ Yorùbá wọ́n gbé lẹ̀ mọ́ ní irọ́ ni wàláhì irọ́ ni èmi wá rí pé àwọn Yorùbá kan bẹ tán gbọ́rọ̀ àwé náà wọn ò lè ronú sí tí ń wí kán mọ̀ pé irọ́ nípa ṣé ìsìlámù fi ó kọ Yorùbá lẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe gan ni wọ́n dá ó kọ ilẹ̀ Yorùbá rù ṣé kìí ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ fún ẹ lápèjúwe ṣé ẹ mọ̀ pé Ọ̀yáwọ̀yè ń bẹ ó kọ Yorùbá ni àbí Ògúndélé ń bẹ ó kọ Yorùbá ni ìyá wa kan ń bẹ pẹ̀lú Òrìṣàfúnkẹ́ sẹ́ńtẹ́ bá gbọ́ tí yẹn bá sọ Ọ̀yáwọ̀yè Ọ̀yábùnmi ọlọ́ya ni ṣé bẹ́ẹ̀ ni tẹ́yẹ̀ bá sọ Èṣùwọ̀yè ní tí wọ́n bọ́ lé wọn ni Èṣù náà bọ́ ṣé bẹ́ẹ̀ ni tẹ́yẹ̀ bá sọ Ògúndélé Ọ̀ṣunfúnkẹ́ Ológun Ọlọ́sùnù ṣé bẹ́ẹ̀ ni ní tí wọ́n bọ́ lé wọn ni Òrìṣàbùnmi ní tí wọ́n sọ lé wọn ni ṣé bẹ́ẹ̀ ni ó kọ̀ wọ́n wá gan-an ló kọ Yorùbá kan wọ̀nyí tó dáyé torí pé Ògún èèyàn ni Ọ̀ṣun èèyàn ni Ọya èèyàn ni àwọn wọn yóò sì ṣàgbà Odùduwà ọmọ bíbí Odùduwà ni wọ́n ṣe láyé Odùduwà Ṣàngó Ọ̀yábùnmi tọ́bá ní Òrìṣàfúnkẹ́ ní tí wọ́n mìíní ó jẹ́ tẹ́ bá wo ẹni tí máa jẹ́ Òrìṣàfúnkẹ́ òrìṣà oko ni wọ́n bọ́ lé wọn tàbí kán máa bọ òrìṣà alá tàbí wọ́n máa bọ òrìṣà àràwọ̀ tẹ́bá gbọ́ òrìṣà ohun tí wọ́n bọ́ lé wọn nù àmọ́ wọ́n ń sọ wípé Yorùbá jẹ́ ẹ máa gbọ́ o tó bá jẹ́ pé lóòótọ́ àwọn okọ̀ méjì ní ń bẹ nínú ìsìlámù okọ̀ ìsìlámù ń bẹ okọ̀ arábíkì ń bẹ okọ̀ arábíkì kìí so okọ̀ gidi bí a ń jẹ́ fáàdì sẹ́rí fáàdì kìí so okọ̀ ẹranko tó ń bẹ ẹranko jẹ níjẹ́ bẹ́ẹ̀ o fáàdì kan bàbá rẹ̀ sọ nickname ló do okọ̀ mọ́lá king fáàdì kò sí okọ̀ rẹ̀ nu àmọ́ bó bá na ọ̀rẹ́ rẹ̀ ń gbọ́ wà ń kékeré bọ́ ọ̀rẹ́ rẹ̀ bí mẹ́rin bá ṣùgbọ́n yóò na tẹ́jọ́ bọ́ lára wọn lọ́ba ni eléyìí ìwà ìdánimà ni ńlódókọ rẹ̀ bá tá à ń sọ̀hún. wá bẹ́ẹ̀ bá wá wọ́kọ̀ ìsìlámù ìpìlẹ̀ ẹni tó kọ́kọ́ jókòó ní ìsìlámù máa wò kódà ìtumọ̀ orúkọ lè mọ́ fáìn nínú ìsìlámù ẹni tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n bímọ àbí ìṣẹ̀lẹ̀ tó bá ọmọ wáyé tán bá ní Yakubu nínú èdè Lárúbáwá ìtumọ̀ rẹ̀ ní Kẹ́hìndé ẹni tó pé Yakobu ẹni tí ó dé ní gbẹ̀yìn Kẹ́hìndé ní jẹ́ Yakubu wọ́n ṣe lè sọ Kẹ́hìndé ń gbọ́ sí pé méjì náà wà nú òun ló dé láàsì sí ẹ̀mọ̀ pé n tó ṣẹlẹ̀ ńgbà tí ń bọ̀ wá náà fi sọ́ lókàn Mùsá nínú ọkọ̀ ìsìlámù ni ẹ káàbọ̀ nínú ọkọ̀ àwọn ànábì Ọlọ́run ni Mùsá ìtumọ̀ méjì ni wọ́n fún wọ́n ní Múṣá
mímù wáwò ṣínù arafi mẹ́ta ni kìí ṣe sin ṣín arafi mẹ́ta ni ó ń gbà tí wọ́n he ànábì Musa alayhi salatu wasalam bí ìyá rẹ̀ ti bí ìyá rẹ̀ jù sódò ó kan àpótí ó gbé sápótí ó jù sódò omi wá gbé wẹ́kù lè Fìráúnà ìkùkùtẹ́ igi kan tí ń bẹ nínú omi òun ló dá Musa dúró sẹ́yìn pé tábá ní o ando lápèjúwe ocean and water o and o àbí ocean and kini and oil o and o ocean and oil Ànábì Musa náà ó kọ rẹ̀ water and tree mímú wa ṣínú èyí pé máú wa ṣàjàrà ọmọ tí omi àti gígùn wa omi ló gbé wá igi ló dádó tá iri gbé ẹ ti rí sẹ́rọ̀ pé n tó ṣẹlẹ̀ lásìkò tí wọ́n bí náà fi sọ́n tọ́ ńgbà tí ń lọ wọ́n ní Mùsá kọ́ àwọn apàrà ṣínú wọn pọ̀ ọmọ orí rẹ̀ àwọn fi yà sí nígbẹ̀yìn wọ́n jẹ́ Mùsá tẹ́ bá lọ wo Mùsá ní èdè Lárúbáwá razor blade kẹ́ǹsì máa jẹ àlùbáríkà mbẹ́mbẹ́ ó ní abẹ tí ó gé gògóńgò Fìráúnà ọ̀tá Ọlọ́run ti ń pa gbogbo ayé ẹni abẹ tí ó gé lọ́rùn ló ti dé náà fi yí ó kàn sí wọn sẹ́yìn pé tó ṣẹlẹ̀ náà fi sọ lóko Nóòhù Abdul Gafari bàbá rẹ̀ sọ wọ́n máa pè Nóòhù ìtumọ̀ Nóòhù ní èdè rẹ̀ kéṣe èdè Lárúbáwá arìndìn ẹ ti máa sunkún púpọ̀ tá bá nánà kò ní gbọ́ kàrán kó gbọ́ ọba yóò máa sunkún ní pé ẹni tí tẹ́ǹsì ṣe òsì yé yín Ànábì Nóà yóò wá sunkún fún alayhi salatu wassalam àwọn ń pè lárìndìn Ọlọ́run arìndìn lẹ́ ń pè mí náà wọ́n bá ń pè bẹ́ẹ̀ gbogbo ẹni wá sọmọ rẹ ló kọ bẹ́ẹ̀ ìwọ tó sọmọ rẹ ní ọlọ́lá Ọláwùmí Ọládélé Ọlágbàmídé ọmọ rẹ ò sì ní lálùbáríkà tárìndìn ayé wa ń sọmọ bẹ́ẹ̀ sẹ́yìn mọ̀ pé n tó ṣẹlẹ̀ ni wọ́n fi ń sọ́hun ńgbà tí Muhammadu dé ó wá pẹ̀lú okọ̀ Ọlọ́run 99 Ọlọ́run tó wá bùn ní okọ̀ 313 ó wọ́n ní afdalul asma èyí tó dáa dúnú àwọn okọ̀ ma'ubida aw humida ń ló kọ tó ní abudu tàbí ní Muhammadu gbogbo kọ ló dáa o tó bá ti nípìlẹ̀ sẹ́ríkà máa sọmọ ara ní fàríánù sùúrù marijana fáádù kìí sókọ ìsìlámù o kọ arábíkì ni àmánù kí ni tí wọ́n àmánù àmínù ni kìí ṣe àmánù àwọn mo fẹ́ sókọ tí ò kọ́ mọ̀ táà ń sí ń fowókọ báyé ọmọ jẹ́ kódà ti Lárúbáwá nù àwọn Christian náà ní tiwọn ó kọ Christianity name wà biblical name àbí nǹkan bọ́ àbí wọn náà máa ń pèlédè ìbò biblical name wà English name wà ń lẹ́ẹ̀fì rí Ọbásanjọ́ ó ní ká má pè Matthew mọ́ àwọn alẹ́ ṣe oníbàbá ń ṣe mistake ló sọ ní Matthew nínú Bíbélì àjọ ni Matthew gbà ó sì dáyẹ̀ òun ò gbàjọ ẹ má pè mí Matthew ó ti wà wípé ìpìlẹ̀ ni bàbá ń wò tó fi sọkọ̀ Matthew ń lòrò sẹ́tìrì tí ò bá mọ gbàjọ káyé sáà dájọ Nàìjíríà sí lọ́wọ́ sáà gbẹ̀rẹ̀ àdájọ Nàìjíríà sí lọ́wọ́ ó gbàjọ ó kọ́ ń lòrò sẹ́rí ìpìlẹ̀ ni ó kọ́ ni wọ́n máa ń wò gbàgbé pé kìnnìkan ń gbà tí àwọn Yorùbá náà bẹ̀rẹ̀ àwọn náà wá bẹ̀rẹ̀ ó kọ́ Ọláwùmí Ọlásùnkànmí Ọláwálé Oyèdélé Oyèdépò kìnnìkan wọ́n sọ bá ń gbà táwọn ẹlẹ́sìn náà dé ẹlẹ́sìn ìbílẹ̀ ẹlẹ́sìn ìṣẹ̀sìn táwọn náà dé àwọn náà change ọkọ̀ Yorùbá náà sọ Ọya di kìnnìkan Ọya di kìnnìkan tẹ́yìn bá ń jẹ́ Ọyádélé kò nídìí ká béèrè pé kí ló kọ Yorùbá rẹ̀ mọ́ Ọyáwọyè kò nídìí kí ló kọ Yorùbá rẹ̀ mọ́ Èṣùwọyè kò nídìí kí ló kọ Yorùbá rẹ̀ mọ́ Òrìṣàfúnkẹ́ kò nídìí kí ló kọ Yorùbá rẹ̀ mọ́ ó ṣe lè má nídìí sókọ Yorùbá lè ti ń jẹun tẹ́ bá fẹ́ mọ̀ pé ó kọ Yorùbá ọ̀tọ̀ ó kọ ìṣẹ̀ṣe ọ̀tọ̀ tọ́ bá ní àwọn ọkọ̀ kí wọ́n ní tẹ́ bá ní Ọyádélé dáa náà ẹ̀sùn kéyìn ó bímọ
ẹ wá sọmọ ní ọmọ àlè Odùduwà lápèjúwe kó wá dé ibìkan ní ọmọ àlè Odùduwà ó wá ní náà wọ́n bọ̀ ṣé wọ́n ní nà pa ńlẹ̀ Yorùbá ṣé bó kọ Yorùbá ni ẹ ṣe lè nà àbẹ́dẹ̀ Yorùbá kọ́ bó ṣe rí nù tẹ́yìn bá wá ní ìsìláàmù dé ó wá chẹ́ǹjì okọ̀ Yorùbá sí okọ̀ Lárúbáwá oníyẹ ń tọ́wọ́ òpé kò mọ́ tí ń sọ ẹlẹ́yìn nísẹ̀ṣe gan-an kọ́kọ́ chẹ́ǹjì okọ̀ Yorùbá kí ìsìláàmù tó dé àwọn kọ́kọ́ chẹ́ǹjì okọ̀ Yorùbá ìsìláàmù wá dé kò wá parẹ́ nínú àwọn olórin ẹ máa gbọ́ Abdulwasi Àyìndé àbí ẹ máa gbọ́ Abdulwasi Òṣùpá Àlàbí ẹ máa gbọ́ Zikirullah Àyìndé nínú àwọn àfà ẹ máa gbọ́ Ṣéhù Ọlọ́ngbẹ́bẹ̀ ẹ máa gbọ́ Ṣéhù Fọlọ́nsọ Fàgbà ẹ máa gbọ́ Ṣéhù Adébáyọ̀ Ṣéhù Rọ́bíù Adébáyọ̀ ṣe bá fà náà wọn ṣe tí wọn ò pókọ lẹ yóò kọ Yorùbá jẹ́ tó ṣe pókọ ìsìlámù gádá sọ kò hàn tó kọ ọ̀bílẹ̀ Ọlọ́nkẹ́mi ṣe bí yóò kọ Yorùbá ni tí ẹni sẹ̀sẹ̀ kan bá wá dìde lónìí wọn pé tí wọ́n ń campaign against Islam ló bọ́kọ Yorùbá òun gan ni òun mọ́ tí ń ṣe ẹ má gbọ́ tiẹ̀ rán dandan ní ń wí òye kò sí lórí rẹ̀